gasi tu ti tan bawo la se feel gasi o tu ti ya tan o mu de ti ko mu ti gbe gbogbo nje sori number nsin my dear gasi tan o wa lo ba feel gasi my dear gasi tan e wa lo ba feel gasi e da mu ti gbe gbogbo nje kana sori ẹsẹ̀rẹ̀ agas dé ẹ ṣe é máa gbébọ̀ ọ́nú ilé yóò rà ẹni tí o ẹ ra agas gáàsì ẹni tí wọ́n kí la fẹ́ fi dá nọ́mbà ẹ̀ àgùnà báyẹn ní tí ẹ wá ń gbé ẹni tí sì ní ìdàpadà àbọ̀nlé mo ti gbé padà wálé báyìí náà ṣé ẹ ra agas ló tọ́ báyìí kí la fẹ́ fi parí oúnjẹ tá à ń sè dáka lọ ṣe kí nugo cabaret sì fi dáná o torí kò yé mi báyìí irú irritational decision wo lè make now even tí owó tó bá wà lọ́wọ́ yín ò bá lè ra 12.5 kg ṣé bí ẹ dẹ̀ ra 10 kg àbí 9 kg ẹ wá ń gbé empty cylinder padà bọ́nlé just like that and you know how much we spent to buy meat to buy pepper and all the other stuff táwọn kiní ìbá dẹ̀ pẹ́ nílẹ̀ ó máa bàjẹ́ ni and you know what I'm preparing will last us for 2 weeks táwọn kiní bá bàjẹ́ I will collect another fresh money from you to buy another one. Imagine tó bá jẹ́ pé mi ní sìn ẹni pé mo ò lo làákàyè mi ṣé kí wọ́n sọ pé yín náà ò lo làákàyè yín báyìí sìn èèyàn kan kó kàn má dàbí pé èèyàn bú àgbàlagbà ni ìbálórí yóò pè. Imagine ẹ̀dẹ̀ ń gbé empty gas bọ́nlé tó bá yà ẹ máa claim seniority pé ẹ jù mí lọ. Àgbà ìyà. God have mercy upon us. Ìdí ẹni ti sìn ní ìdàpadà bọ́ńdé.